Ayọ̀lọ́lá. Ayọ̀lọ́lá mọ́ṣámọ́ṣá o. Ó kárí rẹ̀ ní. Àrí. Táńtú dọ́rú eléyìí wò. Ẹ̀yin aráàlú yẹ tún bẹ̀rẹ̀ o tẹ́ ẹ sì mọ̀ mí. Bóyá ẹ̀rọ Olóhùndé tún burú o. Sẹ́ẹ̀rí ní ìsín o. Káyàn wò sùsù kórè kó yàgbẹ́ kó wá gbé sẹ́nu ọ̀nà Olóhùndé. Tẹ́ ẹ sì mọ̀ mí o. Èmi yìí dédé bínú omi yìí ṣèkà o. Irú ọmọ wo ló ṣe léyìí? Táńdé yìí wò rí. Ọ̀dà ọmọ ohun tó yẹ yín o. Èmi ìdédé ṣèkà mi ìdédé bínú o. Fúnra yín lẹ béèrè o. Ọ̀dà mò ń bọ̀. Ọmọ tí wọ́n ṣe fún yín o. Ẹ̀yin máa fojú kóró eléyìí náà lọ́nà láàárọ̀ kùtùkùtù. Ọ̀dà ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ̀ mí o. Bó bá tún wáyé má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ìyún náà dáa. Ń bá a kó. Mbako.
Ògún ní kọ́lé náà tẹ̀kọ̀ náà ní kọ́lé ẹ̀jẹ̀. Àwọn ìyá mi ní fowó àpàtà kọ́lé. Àkútúkù rẹ̀. Bó kẹ́kọ̀ọ́ apá tọ́rọ́tọ́rọ́. Ẹ̀bì ti pa tiẹ̀ pa tiyetiye. Pa tiyetiye. Èmi mo wí bẹ́ẹ̀. Èkúté ilé Ọlọ́hun gbọ́ ṣáṣá. Ó gbọ́ ṣáṣá. Ó gbọ́ ṣáṣá. Ológì ní èmi. Èmi ṣe gàtán. Mo fẹ́ sọ mú. Mo fẹ́ sọ mú. Ó jóná mọ́lé ni. Olóhùndé là ń lẹ̀ yóò. Àkútúkù rẹ̀ lọ́nà. Bàbá bí jẹ́ mi àfìgbà tó parí gbogbo ìgbésí ayé rẹ̀ síbí. Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi. Ọ̀rẹ́ mi. Àwọn kẹlẹ́ ọmọ mi ikú dọ̀rọ̀. Ìyá àgbà ẹni èso ọjọ́ ẹkún yín o ọmọ yín ti bàlújẹ́ àkútúkù rẹ̀ lọ́nà. Báwo mi rẹ̀ mọ́. Ìyá àgbà ẹja lọlé. Ìyá àgbà ẹja máa relé. Ọ̀tá ọ̀sẹ́bí. Ẹ bá wo mi rẹ̀ ọ̀rẹ́ mi. Ìwọ ọmọkùnrin àfìgbà tó tọ ọkọ mi pa ó tí ó ti pa. Èmi ló tọ́ ọkọ mi pa. Dáná sun tẹrù pa ti kú ó dẹ̀yìn pé ká tó fi kára wọ kòkò ẹni bá ro kúrò mi yóò fira rẹ̀ dé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí sàníyà nínú ìlú yìí. Ìwánu èmi ló mú mi dúró ní àyè sí báyìí. Ẹ wo ìyá lọ́jà ẹ jẹ́ ń bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀ ṣé ẹ rí lóòótọ́ ni wọ́n pa Lóhùndé. Gbogbo wa náà la mọ̀ pé wọ́n dáná sun. Ibì kan ni mo gọ sí torí wípé mo ti mọ irú èèyàn tí Olóhùndé jẹ́ nígbà tí wọ́n sun gbogbo èèyàn wá dúró wọ́n wá wo ohun tó ń ṣẹlẹ̀ èmi náà wo ohun tó ń ṣẹlẹ̀ egungun Olóhùndé bá dìde ó dìde báyìí tó dìde nígbà tó dìde ṣé ẹ rí egun Olóhùndé yìí òun ló lé àwọn èèyàn o. Ebi ń lọ tiẹ̀ náà ni bọ́ bá pààyàn náà yóò. Ló bá dìde ló bá bẹ̀rẹ̀ sí ní rìn ohun tó wá jẹ́ kàyéfì gan-an níbẹ̀ ìyá lọ́jà ló bá ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ilé ìbọn ni ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí bọ́ọ̀ ni. Ìyá lọ́jà. Mo kú o. Ẹ wo. elédùà náà làá mọ̀ tó mọ́ dúpẹ́ fún. Bẹ́ẹ̀ni òun lọ́pẹ́ yẹ o. bí yẹn bá wá ṣe lọ́pẹ́lọpẹ́ elédùà. Èmi mo lè tásọ ọ̀tá gbangba yìí tí mo lè nà tún tí mo lè nà sí láyé Olóhùndé. Bàbá tá ń bí ọ pátẹ́kùn bá lọ fẹ́ báyìí wọn ó ṣe bó Olóhùndé lóde ni ní eré burúkú èmi náà elédùà. Kíní kan tí mo ń yà mí lẹ́nu lọ́rọ̀ Olóhùndé tá ń sọ̀rọ̀ rẹ̀ bí wín ni báńjọ̀nù ni kò tiẹ̀ yéèyàn bí ò bá tún wá wí yóò mọ̀ pé àwa ẹ dákun ẹyẹ kan tó ṣe mọ pera rẹ̀ láwà. ìwọ náà máa gbókọ tó ló ń jẹ Olóhùndé
iná bàbá ta ní jólóńdé ńlẹ̀ látijọ́ táwa àti jáde forí ti aṣọlẹ̀ sílẹ̀ yìí o èmi ò tí gbẹ ẹni tó ní olóńdé lòun ní ojú orí bẹ́ẹ̀ àníwìn ni. ọ ìgbóòórùn ara rẹ ni yóò mọ ọrùn bí àìdán ni ìwìn sì ní àìdán mọ ọrùn lára rẹ kò gbọ́dọ̀ pé ńgbà tó ń bẹ lẹ́yìn ó sọ ọdún eléyìí yóò ti dé tó bá tẹ́gùn kan bẹ́ẹ̀ lọ ṣe fún yóò bá dé ni o lèmi mọ̀ fi rò pé ṣèèṣe ìwìn ni torí ni ìwìn ní irun ní bí àìdán. àmọ̀tí àti dúpẹ́ fẹ́lẹ́dùwà o adúpẹ́ o bí win ni bẹ́ẹ̀ràn kò ní ó sáà ti kú Elédùà ṣeun olóko yóò lè ro oko olódò ó lè ro odò kódà àwọn tí wọ́n sùn lé wọ́n lè sun àsùnforí lóṣù ká kódà wọ́n tún sun àsùnhọrùn. ní ọrùn hàn. Ọlọ́run mọ̀ ní jẹ́ ká lóyún ẹ̀sìn. Sẹ́mi ò padà wá fowó ara mi fẹ́ra mi báyìí. Mo bá ṣe Elédùà tó kó sínú òsìkà tán. Ìbá ti parí dànù. Elédùà ṣàánú mi. Tàbí ẹ káàbọ̀ olúwa ṣeun nígbà mo gbọ́ pé èdè inú mi dùn ayọ̀ mi sì kún bẹ́ẹ̀ mo ti ní kí n wá kí yín. ẹ dídì wá kí mi ni èmi wá ń bóde ní ìsinyìí o ẹ wá rí nǹkan tó túmọ̀ sí pé ẹ padà wá rí mi ni. ó dáa kò burú náà àti pé kí lè bá wa mú bọ̀. àjò téèyàn bá finú fídọ̀ tó lọ téèyàn lọ àjò tìdùnnú lèèyàn máa ń mú nǹkan bọ̀ ṣé àjò tó jẹ́ pé ẹ ká ṣàtì ẹ̀ mọ́ dúpẹ́ pé orí sọ adélé. adúpẹ́ Abolóyè tuntun mọ̀ ń ṣẹlẹ̀ nù. mi ló tún ṣẹlẹ̀ o. Olóhùndé tí wọ́n ti pa tó ti jó gúrúgúrú egungun òkú rẹ̀ bá dìde bíi ti ń pa ọmọdé ní ń pàgbà ní ń pa kúkúrú ní ń pa gúngún ẹ wo ó ti pa wá tán nù lú o àfi kí Elédùà ó ṣàánú wa ni. ní Olóhùndé tí wọ́n ní wọ́n sun táwọn èèyàn rí eérú rẹ̀. ó ti pààyàn rẹpẹtẹ nùlù. ìwọ sì fojú rẹ̀ rí. lóòótọ́ ojú mi ò rí i àmọ́ wọ́n ń pé ó ti pààyàn káàkiri. ara bẹ́ẹ̀ ṣe máa ń ba ayé jẹnu ní tójú rẹ̀ ò tó etí rẹ̀ ló gbọ́ ìwọ̀n wà ń sọ pé ẹ̀yìn ń pààyàn káàkiri ibo ni ìwọ ti gbọ́rú rẹ̀ rí pé ẹni tí wọ́n ti jóná tó jóná búbú táwọn èèyàn rí eérú rẹ̀ ó tún dìde ńlẹ̀ eegun rẹ̀ wà ń pa àwọn èèyàn kiri. ẹ ǹlẹ́ ṣeun ẹ kí lè yín o. bí wọ́n ní ó dìde ń pààyàn káàkiri náà ni bí ìgbà wa rí ń kọ́ etí mi sáà ti gbọ́ ẹ wo ilé mọ́ jẹ. Àjàyí bàbá Adérọ̀gbà bàbá èmi ní fàjà láàrin yín ń bòdó lẹ́yìn méjèèjì ọ̀rẹ́ ló yẹ ẹ máa ṣe nígbà yín méjèèjì bá wá ń jà bí wàhálà bá wọnú ìlú àwọn oníwà dìde àti gbèjà yín méjèèjì. kẹpẹ fún wa o bàbá ṣe rí Adérọ̀gbà tẹ wò yìí ó ti ń di lemọ́lemọ́ rẹ̀ jù kí ló dé ṣé wọn bí sóyún mẹ́ja ni tó jẹ́ gbogbo nǹkan tó ti wù mí báyìí láwọn máa ranjú fò wá máa ranjú fò báyìí sínú rẹ̀ kí ló dé. olórí burúkú lélẹ̀
gbogbo obìnrin tèmi bá ti náwó sí báyìí ló mọ̀ ọ́ ẹ tètè bá ń kí lọ kó tètè padà bí ò bá padà èmi ní ṣekú pa. Adérọ̀gbà ẹ rí ohun tí bá ń hun ni ní gbogbo ẹni bí ti ń rìn ní wẹ̀lò míì bí ti ń wọ̀ ní wòun náà bọ́bá wa rí bẹ́ẹ̀ gbà fúnra yín ni. bàbá kí n má pa Àjàyí orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ Adérọ̀gbà bẹ́ẹ̀ bá ilé para yín wọ́n pẹ́ ni ọ̀hún dànù ni àbẹ́ ẹ̀rán tí òfin ìlú wa mọ́. kò sẹ́ni tí ó mọ̀ wípé nínú àbáyé èmi ni ó kọ́kọ́ ń fẹ́ Àràkẹ́ kò sí. ó dà jẹ́ túnrí ẹ̀ pẹ̀lú ẹ̀. èmi. Bàbá kíní ìtún bẹ̀rẹ̀. Ìyá yìí lẹ wa. Mo ní ìtúwọ̀ mo wà ńlẹ̀ mi oníbí mo wà. Olóde orúgbó bọ̀ láti àná mi lè sùn. Tètè dáná sùúrù ní látàdé tètè àtàdé tètè dáná sùúrù ní mi lè sùn. Ẹ má mà délé lóhùn bí ti ṣe máa ń ṣe wọ́n ràn kiri ta. Ayé ṣe é rí pé òun ló wá parí ìjà ṣe é rí pé fàájì lẹ fi bára yín sọ̀rọ̀ yìí. Bàbá bàbá ẹ má jẹ́ àfẹ́ ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ Olóhùndé là ń wí. Olóhùndé tán ti sún tó ti kú. Ẹ má mà dá ọ̀pẹ̀lẹ́gẹ́ yìí lóhùn wọ́n ọ̀pẹ̀lẹ́gẹ́ ti pọ̀ jù. wọ́n ọ̀pẹ̀lẹ́gẹ́ bíbó Olóhùndé wọ́n ló ń gbó bọ̀ kò Olóhùndé bá bọ̀ kó máa bọ̀ kò sí ojú ọ̀ṣẹ̀lẹ̀ Olóhùndé ti kú. ẹ̀wẹ̀ ló tí ò bẹ̀bẹ̀ wọ̀ Olóhùndé ló gbọ́dọ̀ bá lọ. ọmọ mi kíkọ́ là á kọ́ṣẹ́ ká tún mọṣẹ́ o tá a bá kọ́ṣẹ́ a ò lè mọṣẹ́ torí pé iṣẹ́ lògùn iṣẹ́ la fi ń débi gíga sẹ́ẹ̀sì lérè ìtàgé kì máa ń ṣeré o iṣẹ́ ni àwa là ń kó gbogbo àwọn èèyàn lọ́pọ̀ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí mo sì ń kọ́ yín ẹ jẹ́ ó dúró lọ́pọlọ yín ṣé ẹ gbọ́ mi. nǹkan tá à ń wí fún yín ẹ fi ojú sí o kẹ́ ẹ bá lè di ẹni gíga lọ́la o. bá mi mọ́ mi Olóhùndé ti padà dé. Àdìsá irọ́ ló ń pa. Olóhùndé ẹ̀wẹ̀ Olóhùndé ṣẹ́ni tí wọ́n ti dáná sun tó ti kú òkú tó bá ti kú kẹ̀yìn bára ayé wíjọ. bẹ́ẹ̀ni. àlá tó ló gbò bá lá míyàwó ni ó mọ̀ bá bọ̀. bẹ́ẹ̀ni. nǹkan tá à ń kọ yín òun ni ẹ fẹ́ tí sí ó yá. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Ọdẹ roko ọdẹ pẹran. Ẹran kí lọdẹ pa. Ọdẹ pẹran wá wá. Olóhùndé ti kú ni. Ó ti kú o. Gbogbo wa la mọ̀ pé Olóhùndé ti kú. Bó ṣe ẹ̀ jẹ́ pé à ń gbọ́ lóòótọ́ pé wọ́n ní eegun òkú rẹ o ń dìde ńjọ́ náà o. Àmọ́ tí o bá sojú èèyàn wọn bá lè yẹn mọ́ sọ́nbẹ̀ wọ́n ní wọ́n pé sí ni. Ó dìde lóòótọ́. Ó dìde ojú mi rí nǹkan lónìí. Ojú mi rí kan ìsàlẹ̀ odò tẹ̀ ń wò ó ti pààyàn sílẹ̀ ń bẹ̀ rẹ́rẹ́rẹ́. Ibẹ̀ ni. Ẹ̀kẹ́ tó dọ̀hùn ogun rẹ̀ yóò ti jà tán. Ìyálọ́jà àṣẹ ẹ̀ fẹ́ràn mi. Bí bó wá ni. Ẹlẹ́mi ó gbabẹ̀ lọ. Bí ìṣe pẹ́ ẹ̀. Ogun rẹ̀ yóò ti kúrò. Àbó mi ìfẹ́. Ẹ náà pẹ́ yẹ ìfẹ́ kátikáti. Ìgbà gbogbo àkókò mọ̀ rí.
mo sọ fún ẹ ní pé ò gbọ́dọ̀ gbádùn yẹn ni nítorí pé ọjọ́ orí rẹ kò gbé o rò pé o ti kú ni o ò tí ì kú o ò jèrò ayé o ò sì jèrò ọ̀run ó gbà ní kò bàjẹ́ nǹkan tó ń ṣe báyìí wàá pàṣẹ fúnra ẹ nǹkan tó bá fẹ́ jẹ́ kó sọ fúnra ẹ ṣòtúbọ̀ kò jù bẹ́ẹ̀ lọ ó dìgbà. àwa náà rè olóòdé òkó olóòdé wà láàyè èso parada ó níyàn àgbàdo parada ó dẹ̀kọ ọ̀gá gbaṣọ níbí ọ̀gá gbaṣọ níyìn ẹ̀gà ṣoṣo oko ajé bòmí ó yá ẹ̀dá aṣọ àṣírí bòmí o. ẹ ti gbọ́ mi ìjà kaná Olóhùndé Ògúnyá wéré pé oníbì kan àgbà mú o Olóhùndé yọ lókè ẹ̀yìn ọ̀tá ẹ̀ sá lọ. kú Olóhùndé òkú kúkú kankan ìwọ bàálù yìí mo tún dé sí ẹ lọ́rùn ó kan kísà níyọ Olóhùndé tún dé inú ìlú yọba ìlú yìí ó kan kísà níyọ ó kà ń bọ̀ Olóhùndé dé. gbọ́ mi ìjà kaná Olóhùndé Ògúnyá wéré pé oníbì kan àgbà mú o Olóhùndé yọ lókèrè ẹ̀yìn ọ̀tá ẹ̀ sá lọ. Olóhùndé o Olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. ọ̀dà ìyún náà dà èmi nìkan kọ́ ni ń dèlù wo mi ọ̀pàpà parada bẹ́ẹ̀gùn bá wọnú aṣọ yóò pọ̀hùn dà bíṣu bá wọnú odó wọn ni yóò parada ni. Oya parada oya etí inú ẹ kó là kó gbọ́ ohun tí mo wí gbogbo ohun tí n bá ní ẹ ṣe ni ẹ máa ṣe oya dìde sókè oya nìṣó wájú iṣẹ́ yanu ẹ̀kẹ́ran lùdú ìmọ̀ bọ́. Olóhùndé o Olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ bàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. ìfúnwọ́ níbẹ̀ nínú adìyẹ táwọ̀ di ọmọ àgbààgbà ìlú ẹ̀ tètè bọ́ bá wí ẹ̀ tètè bọ́ bá wí kọ̀rọ̀ yìí má dà pọ̀ o. wòmí bíṣu bá parada àdìyàn bá gbàdo bá parada yóò dẹ̀kọ́ ó yá parada ìwọ́gì yìí parada. dàgbàsókè kárí wòmí wò ara ipa tí kò báyìí là ń gbóhùn ẹyẹ kétí inú rẹ̀ ó là kó o máa gbọ́ ohun tí n bá sọ gbogbo ohun tí n bá ní o máa ṣe ni o máa ṣe o ti gbọ́ ó yá tẹ̀lé mi tẹ̀lé mi. a ti ṣe ìsí kọ̀rọ̀ yìí máa dà pọ̀ o Olóhùndé. fìtọ́lá lọ mí pin ó ti gúnrégé
níbo ni wàhálà ti ń bọ̀ ẹ wò di ọ̀rọ̀ wo a ti ṣèyí sí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n Olóhùndé. àwádé ló ń wí lójoojúmọ́ ṣé ẹnìkan ṣoṣo ń jẹ́ àwádé ni ìlú ẹ̀ kíyèsára Olóhùndé. àwádé ló ń wí lójoojúmọ́ ṣé ẹnìkan ṣoṣo ń jẹ́ àwádé ni ìlú ẹ̀ kíyèsára Olóhùndé. ẹ ti gbọ́ mi ìjà kaná Olóhùndé bóyá wéré pé oníbìkan àgbà mú o Olóhùndé yọ lókèrè ẹ̀yìn ọ̀tá ẹ̀ sá lọ. ẹ ti gbọ́ mi ìjà kaná Olóhùndé bóyá wéré pé oníbìkan àgbà mú o olóyè ṣé kò ti wà lẹ́nu kínní mo fẹ́ o bá bẹ́ẹ̀ kú tẹ́lẹ̀ ni ṣùgbọ́n lónìí gangan ló gbà tú sílẹ̀ bẹ́ẹ̀ kú bá wọnú aṣọ àpòhùn dà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ díẹ̀ bá gorí àbá ṣe ní pohùn dà mo fẹ́ kó pohùn dà ṣe ni kó rọ̀ ọ́ pẹ̀sẹ̀ torí pẹ̀sẹ̀ báyìí ní rọ kókò lágbàlá kó rọ̀ ẹ́ pẹ̀sẹ̀. Olóhùndé ni ngoma mbi kọ́ṣẹ́ ni anka ngoma mbi kọ́ṣẹ́ lu kábíyèsí ni ìran ní eléyìí burúkú yẹn ló kó bá gbogbo ilé olóko ni kákó bá bọ̀ ní lọ́wọ́ ngoma mbi kọ́ṣẹ́ fúlù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ikú ọ̀nù lè fẹ́ ipa mi ìran ìmọ̀ fọ́ káfọ́ bọ́tọ̀ olóko bá gbogbo ìwọ̀n fọ́ nọ́ọ̀lùwẹ̀ ní gbọ́ nǹkan tó lè fèsì gbòmí mo ní fún àwọn igbó lè gbọ́ irú òfùṣẹ́ mi lè jẹ mi ọmọ dúró mo dúpẹ́ náà o péye jẹ náà ni láàfin lè nà ní àbọ̀ bọ́bọ́lì oníhùn ti dẹ́ o dúró ń bá o jáde gbọ́. bá ń jíṣẹ́ fún wọn pé Olóhùndé òkú bẹ́ẹ̀ sún mí náà mo ti bí. ìfúnwo níbẹ̀ nínú adìyẹ táwọn di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ba wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n Olóhùndé. ìfúnwo níbẹ̀ nínú adìyẹ táwọn di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ba wí. ìkàtà ọkùnrin mẹ́ta tàbọ̀ ó ṣòdù kókó gbẹ̀yìn mi ọ̀pẹ òkú ojú òdìlẹ̀ ńlẹ́ yọ̀dà fún ọ. mo wá rí o. kàkà ṣòro. bàbá ó ṣòro. ẹjọ́ kábíyèsí mo wá fi sùn. ọba aládé. bẹ́ẹ̀ ni ẹ wò mí bàbá bó bá káṣí olè a máa jẹ́wọ́ o ṣé ẹ rí gbogbo àwọn èèyàn tí ń kú nílùú àwa là ń pa wọn bẹ́ẹ̀ ni èmi ní kábíyèsí sì ń rán pé kí n mọ̀ rè pa wọ́n. bàbá n tèmi gangan ṣe fún ara mi tí mo mọ̀ pé kò dáa tí mo mọ̀ èmi ṣe kàtán kò wọ́pọ̀ àmọ́ mo mọ̀ kan ìyún lọ́jọ́ tí kábíyèsí ní kí n rè pa aláboyún kan torí ilẹ̀ ọkọ rẹ̀. bàbá mo yìnbọn sọmọbìnrin ọlẹ́nu rẹ̀ méjèèjì ló fò bọ́ta. ṣé kàtán ọ̀ṣà lọ́pàá òun ọ̀ṣà ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo ó burú káyì ó burú ṣe kàtán. èmi kọ́ mo pa o. elédùà ó forí yọ. bàbá àtọjọ́ yìí mo ti sọ fún kábíyèsí pé èmi ṣe kàtán dúró tì í ń pààyàn mọ́ o. àtọjọ́ yìí ni kábíyèsí ó ti fẹ́ rí mi látàn. bí n bá gbé gbá ní ìmọ̀ gbé mo dúró lẹ́yìn rẹ̀ ọ́ ní ìdúró re. ìyún bẹ́ẹ̀ ó lọ bí òṣùpá méjì ìmọ̀ tó fa áwọ̀ láàrin òun àtaya rẹ̀ ìyún olórí kékeré kábíyèsí ní kí n pa mo wá wò
pé tá a bá pa gbogbo àwọn aráàlú tán àwọn wo gan láṣọ lórí lé lórí o èmi ò pa mo wá mọ́mọbìnrin yìí mo mú un gbọ̀nà ẹ̀ mo mú un kánlugbó pé mo sá lọ èyí ló dá wàhálà alẹ́ kábíyèsí ti mọ̀ pé yìí ń pa o ó sì lóhùn ó pa mí mo sì sọ fún pé mi ní í pa torí igbá ni wọ́n ń pa ẹnìkan ìpawò. ṣèkàtàn wá dákun okun ò ní hóruru káwá ruru o. ìrá òbí tèyí kan o òkú eléyìí ti ń hóruru àti ìlú ti dàrú èmi ò kó bá tó bá sọ fún yín pé nìkan ìkó bá èmi ò kó bá akọ ẹṣinṣin ni mí ti ń bọ́ bá mutí èmi lò gbólógbó ọ̀nà kí ti ń bá gíjà níjù àlàbá ńlá ni mí ti nìkan ṣe gbọ́ èmi lò kò dà tí tẹnu bọ́njò. ṣèkàtàn ọba aládé mà ní ọba balóore ohun gbogbo mà ní. kò bá lọ́nà lé mi tó bá tó fẹ́ bá àbákúba èmi ò sì ń ṣìkúṣì tó bá jẹ́ ká balẹ̀ ká máa pààyàn tí mo kọ̀ fún un tí ò fẹ́ gbọ́ lọ́lọ́run ó pa mí sí èmi ní í pa kí sòbìyà tó wá dégbò olúgànbẹ là ń wí sí ẹ̀yin lolúgànbẹ rẹ̀ mo ní kẹ́ ẹ wí kò ní tó tí ń bá kó bá tán ó ṣeé ṣe kẹ́jẹ rẹ̀ ta sí i lára. ṣèkàtàn mo wí tèmi fún ọ o kókó báyìí làrán fàdí tí o bọ́ bá ṣẹlẹ̀ wo elédùn ọ̀pọ̀ ò mọ́ rí omi tó gùn nǹkan tó ń bú padà sídìí rẹ̀ akílápá má kò níta o bẹ́ẹ̀ títí bá wọlé kọ́ wọn tó bá béèrè mi pé abáre rẹ jú ọ̀rọ̀ mi ò yọ. mo gbọ́ bàbá. awù á ti gbọ́ èyí èèyàn mi ṣé pé gbogbo agbára tèmi ń ro kábíyèsí ìyẹn ní pé kàní fi ń ṣe èmi rà àjọsọ bẹ́ẹ̀ ó ní kéèmí mọ́ṣáláṣí lẹ́yìn ti tòun mọ́ṣáláṣí lẹ́yìn rẹ̀ tán yóò wá fi bí sólóore mi yóò bà mí lérè kọjẹ́ ẹ wò mí o ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wọ́ ọmọ ní fi gbẹjọ èmi èé ṣìkà o ìran mi ò ṣìkà nílẹ̀ yìí rí àmọ́ òun fún ara rẹ̀ yóò forí gbóná yóò sì gbóòórùn ara rẹ̀. èmi ni sìkàtàn ìwọ dalẹ̀ tèmi èmi ìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan ṣó ó rò kóhùn lè mú jẹ ni. ọba ni mí tí mo bá lórí ohun gbogbo mo bá lórí oṣó mo bá lórí àjẹ́ mo bá lórí lọ́ba lóògùn èyí tí n bá wílé ní kàṣà iṣẹ́ sìkàtàn èmi náà wọn oníṣẹ́ òjíṣẹ́ mi. kábíyèsí ìkànnì ọ n ò ní àmọ́ àpamọ́dé ká máa pàgbà bàbá pa gbogbo aráàlú tọ́ta ni ó kù mo mọ̀ pé tí ń dùn ọ́ ni pé olórí tó ní ipa tí ń pa èmi ò ní pọ́ lórí torí ka ẹ̀dá ni ọ́ ti ń pọmọ́ lé balùwẹ̀. iṣẹ́ tí mo rán ẹ̀ tó ìjẹ́rẹ́ lọ́ọ́ padà jìyà rẹ̀ mi mọ́ sọ́dọ̀ mi bẹ́ẹ̀ ni. lẹ́ni náà ní ìjẹ́kọ̀ yọ pé ìdúró báyìí la fi tọ́dọ́fọ́dọ́ ìbẹ̀rẹ̀ la fi tọ́ lọ́fọ́lọ́ bọ́kẹ̀dẹ̀ bá tún mọ ilé gbóni àtàkùn ní tọgbẹ́. bẹ́ẹ̀ni rẹ mọ́ wọn náà ìgé kíkẹ́ kára lé akígun ọ̀pẹ ká kéèrò ọ̀nà ẹ máa lọ́lọ́ sáàfẹ̀ lọ́lọ́rú sọ́sọ́ méjì wọn níwọ̀n yìí fojú kara wọn èmi àti àtijọ́ fojú kara wọn lẹ́nìí ikú ni èyẹ kọ́. ìrọ̀lọ́pàá ajánikú Ọ̀rúnmìlà lẹ́kùn ẹ̀wọ̀ òrìṣà ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn oníwọ́wọ́ àdó arúmọ olóògùn dànù lóòrù báyìí lógún tẹ̀gbọ́n náà lè ó yá kó pa fúrọ̀dé èmi ṣèkàtẹ́yìn ètè tán kú kábíyèsí. ó tọ́ olùkóso àyàrá náà ọ̀kàtà yáriyári ọkọ̀ ya ògúnláka yí àṣìmọ́lẹ̀ lómi ńlẹ́fẹ̀ jẹ̀wẹ̀ lẹ́sọ̀ ńlẹ́fìmọ̀ kí mọ̀ bọ́ra ó ní lẹ́kẹ̀kọ̀ kò ní jẹ́ òtún pẹ́ ká adéafúsọ̀gọ́ tí èyí jà láàrin ọ̀tá lẹ́ni ni kò ní dòlà. ní kíni. òjò lóró lẹ́mùgí. kí ló ṣe. òjò ló ṣe tọ̀múlẹ̀ àbíyèsí ọ̀run rẹ̀ lẹ̀. ilẹ̀ ní gidigidi ilẹ̀. ẹ̀wọ̀ ilẹ̀. sìkàtà. èmi gbé ẹlẹ́yin tán. ìfìgì ọjẹ. ó fi gé mi jẹ. bẹ́ẹ̀ni èmi ṣe kàtọ́ dúró tì. èmi ṣe kàtọ́ bójú ọ̀run. wọ́n pa wọ́n fúnra rẹ̀. àwọn kìnnì burúkú tó ń kẹsẹ̀ yìí káàkiri orí wọn ní tìkọ́ bẹ̀rẹ̀. ojú ọ̀rọ̀ bẹ́ẹ̀ omi bẹ́ẹ̀ là ń banú agódóńgó ìdí kì í pẹ̀jẹ̀ kóró ọ̀pẹ̀tẹ̀ ojú ọ̀rọ̀ omi ò bá mi jẹyìn má bá mi pẹ́ lẹ́yìn. yọ pọn lẹ́yìn. ọ̀nà rẹ̀ ọ̀gọ̀gọ̀ ọ̀nà ńlá kẹsọ́ bó bá rí mi má wà mí bẹ́ẹ̀ ni ìjọ ogun là ságùn ìjọ ọjà là ságùn. sìkàtà èmi ni kò ní í dọ̀la. ọ̀yà. ọba ni mi ti mọ ọba lórí ohun gbogbo èmi ni ìdá méjì ìlú tí wọ́n pè lẹ́nìkan ṣo. iná ìkórìtà mẹ́ta wọn sálú ayé gbogbo ọdún wọn pàṣẹ dà ìwé ẹwẹ́ ni mímí ọ̀jọ̀gbọ́n ibi alákẹ́dọ̀ agbẹ́ni ìṣòro ìjọkọ iná kìnìún ní fìtọ́ gbàdì
Sìkàtà èèwọ̀ àṣẹ ọba ní ń bẹ lára mi àṣẹ ìlú ń bẹ lára mi wọ́n ti fi ọ́ Sìkàtà fílẹ̀. wọ́n mi ìyá mi Àbẹ̀ní Olótùfẹ́ Ajíbọ́lá de Ajíbọ́jẹun tó lè gun ọ̀dọ̀ wọn ilé ni Sìkàtà wọ́n mi ilẹ̀ bẹ́ẹ̀ mọ sọ ọlọ ni. yóò rò. irọ́ lọ pa ó lè là mí. kẹsẹ̀ nílé ìhà yé. irọ́ ló pa. igi ìgbàlẹ̀ nílé ìhà tó kù. irọ́ ló pa. ọ̀kẹ́rẹ́ gorí ìrókò oró kẹ́rẹ́ kúrú kẹ́rẹ́. eré balẹ̀ rí mo fẹ́. ẹ̀yin lajẹ dọ́ ni ọmọ mi. irọ́ ló pa. ó tó bẹ́ẹ̀. wò mí. ìkórìtà mẹ́ta wo sálú ayé. gbogbo ọ̀dọ̀ wọn pẹ́sẹ̀ dà. ìwé rẹ̀ ni mímú ọ̀dọ́ máa bẹ́rẹ̀ alákẹ́dẹ́. gbẹ́nu rẹ lọ́wọ́. agbẹ́nisọ̀rọ̀ jákọ̀. gbẹ́nu rẹ lọ́wọ́. gbé Sìkàtà gbẹ́nu rẹ lọ́wọ́. ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nìjà ọ̀dọ̀ wọn yìí. ọyá bá mi gbé ọdún orí igi. bẹ́ẹ̀ ni ọba ni mí mo bá lórí ohun gbogbo. Sìkàtà ibẹ̀ ni gbogbo ẹ̀jẹ̀ rẹ yóò gbẹ sí. èmi mo wí bẹ́ẹ̀. Sìkàtà ìwọ ti gbàgbé ni ohun tí mo fi ń darí ìlú ń bẹ lọ́dọ̀ mi ibi tó gbẹ sí lọ wà wọn. èmi mo sọ. Sìkàtà. Tani Sìkàtà àbó òrì náà. ọjọ́ lajú ẹ̀ àwa rè ó ń béèrè ni béèrè lẹ́ẹ̀kan sí. mo bá o ti kú ni. wo mi àwa ò kú o Olóhùndé ò kú àwa tẹ́ ẹ pé wọ́n dáná sun àwa rèé àdìkú. sọ náà Sìkàtà ń gbàbọ̀dé fún mi kò jíṣẹ́ tí mo rán. inú rẹ̀ pò ṣé bí mo wí fún ọ mo pé o rèé sọ ń gbàgede pé ohun tí mo ṣe rèé o olóòlọ àbí ṣé wàá rí o ní pa ọ́ nígbà náà tó wá para rẹ̀ ń ta wáyà bó para rẹ̀ ta sórí ti Sìkàtà tó pa sórí igi kí ṣe wọ́n ló pa Sìkàtà ṣé wọ́n nágbára tó fi pa iṣẹ́ tẹ̀jọ́ sínú ní òtí ẹ̀ kàn mí n ò bá tẹjọ́ wá iṣẹ́ pọ̀ nílẹ̀ tí mo fẹ́ ṣe wọ́n bọ̀. ọ̀yá agbéra sọ ẹ máa bọ̀ ìwọ ọ̀yá ẹ máa bọ̀. kí ló ò tí ì rí nǹkan kan ẹyẹ mi tó wá bí wọn. ẹ fẹ́ gbá nà ẹ nà. ọ̀rẹ́ kí n má kú ọkọ yẹn ohun tó fèmí náà lọ́kàn balẹ̀ ò kọjá pé ńgbà tí mo gbọ́n pọ̀ wọ́n tẹ Olóhùndé tí wọ́n sun tó jóná ráúráú ló fi mí lọ́kàn balẹ̀ mo ṣe dé o. olóyè ejò tó gbẹnu lé ọlá òun ló fi ìrù náà èmi. bó ti jẹ́nu nígbà tí wọ́n wá sọ pé ọmọ yìí wọ́n ti dáná sun ó ti jóná ráúráú òun ló mẹ́mí náà wọ̀lú wá. ó tún bá ń lọ sọ wá rí kábíyèsí wa pàápàá ejò rẹ̀ lọ́wọ́ nú. kábíyèsí wa ọ̀rọ̀ kábíyèsí wa lọ́wọ́ nú. abalẹ̀ ní ilẹ̀ wa wọ́n ti mú kábíyèsí dé gbàgede. nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́hùn mi ò tẹ́lẹ̀. kábíyèsí wo. ta ló mú arábìnrin máa ń lọ. ọmú kábíyèsí. bẹ́ẹ̀ ló ń wí. wọ́n lè mú kábíyèsí àbí kò mọ ti ń sọ. ọ̀rẹ́ wo ìròyìn òkèrè yóò bá dé kan á dé kan jáde rẹ̀. káfíńtì àkàdé. ẹ̀yin aráàlú ẹ wò mí. ṣé ẹ rọ́ọ̀bà yín yìí àìdá tí ń gbénú ọmọ èèyàn tí wọ́n fi ń pè láìdá òun rèé. ẹ bẹ́ẹ̀ ni. eyín kábíyèsí náà. dáadáa ẹ wò mí ṣé ẹ rí Olóhùndé tí wọ́n rè dáná sun èmi Olóhùndé rè ń òkú èmi tí wọ́n pé wọ́n dáná sun ń òkú ó kú ti àgbógbò ní kú tegútegú bẹ́ẹ̀ làfọ̀n ò ní wọ̀ tìgbòtìgbò òun ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ ẹ mọ̀ mí ń ṣàjèjì ìlú yìí mi ń ṣàrè lásán ṣé rí bàbá Kúdóró tó nílẹ̀ láti ibi odò títí wá òkè yìí bàbá Kúdóró kábíyèsí tó pé wọn ó parí ẹ má ṣe ha kò tí ì tán síbẹ̀ ṣé wá rí Kúdóró ọ̀hún rèé èmi Kúdóró ọ̀hún gangan rèé Kúdóró bẹ́ẹ̀ ni ẹ wò mí ẹ tún mi wò ṣé wá rí gbogbo ọ̀ràn bàbá Kúdóró lẹ̀ yìí ẹni tó pa wọ́n rè ẹ kò tán síbẹ̀ ṣé ẹ rí àbúrò bàbá mi gangan tó ṣe pé bí bàbá mi bá kú tẹ́lẹ̀ ẹni tí ó rọ́pò bàbá fún mi òun ló lè dí àpò pọ̀ mọ́ kábíyèsí tí wọ́n nítorí ilẹ̀
gbalẹ̀ ọ̀hún tán ó tún pa àbúrò bàbá mi lé àbí mo parọ́ kò tán síbẹ̀ òun ló sọ mí dà láì ní bàbá tó sọ mí dà láì nẹ́bí tó sọ mí dà láì nára kò tún wá jẹ́ ń sùn kò jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróòró gbogbo lẹ̀ ó ti gbẹ́sẹ̀ lé. kábíyèsí imú mọ̀ níkà o bí ò bá wa jẹ́ pé mú níkà ni ṣé kò yẹ ká ti gbóòórùn ibi lára yín mo sì wá bá yín o mo sọ̀rọ̀ yìí fún yín àmọ́ ẹni kí wọ́n lọ mú mi kí wọ́n lọ pa mí gbàtẹ́mi náà sì wó mo yá tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ kábíyèsí. àmọ́ òkun ṣe kà àmọ́ tá ẹ bá dé ìdá mi wọ́n pè ká rọ wèrè rẹ̀ lóye ni. kábíyèsí ọ̀run gbogbo ohun tí wọ́n sọ yìí dájúdájú ti bayé jẹ́ bó ṣe bayé jẹ́ yìí ọ̀run ti bàjẹ́ fún ẹ. ṣé ẹ rí i pé ẹni ibi lọ báyìí ẹni ibi ni òsìnbó tí ń pa kúkúrú ló ń pa gúngùn lórí kíá ni ẹjẹkùtà nìyẹn. Elédùà ni kábíyèsí bí gbogbo ayé bá dáríjì ṣe é ráwọ obìnrin àwọn ò lè dáríjì yín o. bó ti jẹ́ náà nù. gbogbo olúmọye mo kí yín yóò yẹ yín kò ní yẹlẹ o. ọba nìwọ yìí ọba yẹn jẹ́ nìyẹn o ẹ wojú rẹ̀ wò kó yóò wá bá mi lọ́sàn-án yóò tún wá bá mi lóru yóò pé pẹ́pẹ́ sí o kémi ó ṣoògùn fún òun lèmi ń ṣalátìlẹ́yìn rẹ̀ àṣọ́bàyé jẹ́ ni ọ́ ọ yẹ kí n ṣépè fún ọ ni. ẹ dúró bàbá olóògùn kà agbépo lájà ò jẹ̀bi bẹ́ẹ̀ni bí ìsẹni tó gbà lọ́wọ́ rẹ̀ ẹ̀yin aráàlú gbogbo ẹ̀yin olóyè ẹ gbọ́ mi dáadáa bí mo bá dẹni tí ń dààmú ará alé tí ń dààmú ará òde ó nídìí ẹ ṣe bí mi pé kí ló dé ilẹ̀ tó gbé fún àwọn ẹlẹ́sìn kínní àtẹlẹ́sìn kejì àwọn kan pariwo ń dájí tí mo pé gbogbo rẹ̀ ó dá n tó fàánù ẹ wàá rò pé bóyá mo kẹyìn sọlọ mi ò bá lóhùn já àmọ́ ni tí ń gbénú àìdá gangan tínú ń bí mi sí rè àwo rẹ̀ ti wá yá báyìí ẹ wo kẹ ẹ bá fẹ́ ká máa jọ gbé lálàáfíà tí ò ní síjà òun rèé o ṣe é rí ìran bá rẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn ò tún gbọdọ̀ jọba nílùú yìí mọ́. kì í ṣàṣẹ nìkan nítorí pé mi olóhùn ti dé báyìí ìran tèmi ni ó máa jọba lẹ̀ ẹ fẹ́ àbẹ́fẹ́ ló bá tán. ẹ̀yin aráàlú ẹ̀ ń pè wọn ọ̀dà mo gbọ́ mo gbà mo kì í ṣẹjọ́ èmi náà ẹ̀yin obìnrin ìlú ẹ̀ ń pa àwọn òṣè tèmi má báwọn kúrò lẹ́yìn mi àwọn ọ̀dáríjì mi gbogbo ẹni tóbìnrin bá ti kúrò lẹ́yìn rẹ̀ onígbọ́n àlọ́ kúrò lẹ́yìn pẹ̀lẹ́ mo mọ́ra o ẹ wo ẹ̀yìn àgbàre tó sùn ojú àgbà. ẹ dákun ẹ má fọwọ́ kàn o ẹ má sún mọ́ ẹ má sún máa jókòó o. ìgbà tí òkú kí ní gbáyé ṣe ẹni bí ó dèrè iṣẹ́ ọwọ́ rẹ ni atọ́kùnrin náà kò tẹ̀lé. ẹ̀yin olóyè ẹ̀yin aráàlú gbogbo ohun tó ń ṣe kò sí tí wọn ò rí bírú wọn ṣe máa ń ṣe nù gbogbo bó ṣe ń jà nǹkan inú gbogbo ẹ̀ mo rí ẹ wò mí kò lè dùn mí fún n ò fẹ́ fọwọ́ ra mi pánì kì í ṣe pé ó lágbára kan mo mọ̀ pé ìdá àwọn náà ní ń pa wọn ọ̀bọ fúnra ẹ̀ ní ó para ẹ̀ àrùn òṣọ́bọ́ mo rí yín o. Olóhùndé o Olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò ní ọ̀rọ̀ tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. Olóhùndé o Olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò ní ọ̀rọ̀ tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé.
Olóhùndé. Ìfúnwo níbẹ̀ nínú adìyẹ táwo di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ba wí ẹ tètè bọ́ba wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n Olóhùndé. Ìfúnwo níbẹ̀ nínú adìyẹ táwo di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ba wí.